semi ni ire role la mu wa fun yin mujibola kayode oke loruko ni egbe osise lori lede ye nlc ti fesun kan pe awon ontaja epo kan fowo le oja ju bo se ye lo egbe nlc ni akuntaje epo nre ara ilu je lopo eyi to lo mu kopo ma farada ya foju wi nebi latari awon agbe kale ijoba ti ko sara agulo re atejade kan tegbe nlc fi sita lẹyin ipade apapo re salakale ohun tawon eyan ile yi n koju eyi to lo pe fun kijoba sagbeyewo awon agbekale re gbogbo egbe nlc wa ro awon ipinle ti ijoba ko ba ti samuse owo osu tuntun pe ki won bere iyanselodi lati ojo kini osu kejila odun yi oga agba olopa lorileede yi ogbeni kayode egbetokun ti fidi oro mule pe igbese to ye ti waye lati ri pe eto idibo gomina ipinle ondo to n bo lona lo ni irowo rose ninu eyi to ti menuba gbigbe awon olopa lo si ipinle naa ati ipese awon ohun elo to ye ti yoo je keto idibo ti yoo waye lopin ose yi ohun yori si rere bakan naa loga agba olopa mu da awon araabu loju pe ileise olopa ti gbaradi lati ri pe alaafia ijoba yika ipinle ondo lásìkò ìdìbò tí yóò wáyé láwọn ìjọba ìpínlẹ̀ méjìdínlógún ọ̀hún ó ní àwọn ọlọ́pàá yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò yòókù ó wáá jáwé akíwọ́wọ́ fáwọn tóògì olóṣèlú olóríjorí àtoníkọ̀jikọ̀ tó bá fẹ́ gbìyànjú àti dá wàhálà sílẹ̀ lásìkò ìdìbò pé kí wọ́n tún èrò wọn pa bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹyàn wọn níṣu àjọ tó ń gbógun ti lílo àti ṣíṣe fàyàwọ oògùn olóró lórílẹ̀‐èdè ndlea ti kéde pé òun ti gbẹ́sẹ̀ lé àwọn oògùn olóró ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náírà nígbà tó ń fi páńpẹ́ ọba gbé àwọn èèyàn mẹ́fà tí wọ́n ti jingiri nínú gbígbé oògùn olóró káàkiri àwọn ẹkùn lórílẹ̀‐èdè yìí àjọ náà ni lára ibi tọ́wọ́ jù òun dé ni ibùdókọ̀ ojú omi àpápá nípínlẹ̀ èkó níbi tọ́wọ́ òun ti tẹ ọkọ̀ akẹ́rù kan láti ilẹ̀ india tóògùn olóró kúnnú rẹ̀ fọ́fọ́ agbẹnusọ fàjọ náà ọ̀gbẹ́ni fẹ́mi babafẹ́mi ṣàlàyé pé ó gba àjọ náà lóṣù díẹ̀ kọ́wọ́ tó tẹ àwọn èèyàn ọ̀hún ó ní ọwọ́ tẹ àwọn èèyàn kan nípínlẹ̀ adamawa anambra àti èkó tó fi mọ́ ọmọ ilẹ̀ cameroon kan tó ń ṣe agbódegbà fáwọn tó ń ṣòwò oògùn olóró lórílẹ̀‐èdè nàìjíríà àti cameroon àwọn tájọ tó ń mójútó ìdánwò oníwèé mẹ́wàá lórílẹ̀‐èdè yìí nẹ́kò gbà láti máa kí ìdánwò nẹ́kò ọdún yìí ti dún kùkù lajà láti gúnlé ìwọ́de ìfẹ̀núhàn lórí ẹ̀sùn pé àwọn kò rówó gbà lẹ́yìn tí wọ́n parí iṣẹ́ àìgbọ́ pé ikọ̀ àwọn èèyàn náà ti ń ṣarajọ yíká orílẹ̀‐èdè yìí fún wọ́de ọ̀hún lẹ́tà kan táwọn èèyàn tọrọ kọ́ ọ̀hún fi ṣọwọ́ sákọ̀wé àgbà àjọ nẹ́kò nípínlẹ̀ niger ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí èyí gẹ́gẹ́ báwọn tínú ń bí ọ̀hún ṣe wí wọ́n ní ẹ̀dùn ọkàn ló jẹ́ pé lẹ́yìn oṣù mẹ́ta táwọn ti parí iṣẹ́ tẹ́sí ìdánwò sì ti jáde láti rí oṣù kan àwọn kò rówó iṣẹ́ gbà wọ́n wá ní tájọ nẹ́kò wọ́n wá fàjọ nẹ́kò ní gbèdéke ọ̀sẹ̀ méjì láti gbé ìgbésẹ̀ tó yẹ bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn yíká orílẹ̀-èdè yìí àjọ tó ń fọn rere ìjọba alákòyàwó lórílẹ̀‐èdè serap ti rọ ààrẹ bọ́lá tinubu pé kó ká mínísítà fọ́rọ̀ olú ìlú ilẹ̀ yìí àti àwọn gómìnà láwọn ìpínlẹ̀ tó wà yìí kó orílẹ̀‐èdè yìí lọ́wọ́ kò nídìí èròǹgbà àti fi ẹ̀bùn ra ẹ̀rí ọkàn ẹ̀ka ètò ìdájọ́ àjọ náà sọ nínú àtẹ̀jáde kan ti igbákejì olùdarí rẹ̀ ọ̀gbẹ́ni kọ́láwọlé olùdarí fi síta pé ìṣesíbẹ̀ àtakò àgbékalẹ̀ òfin orílẹ̀‐èdè yìí tó ṣàlàkalẹ̀ ojúṣe ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan bákan náà làjọ serap rọ ààrẹ tinubu láti pàláṣẹ fámòfin àgbà lórílẹ̀‐èdè tó tún jẹ́ mínísítà fẹ́tọ̀ ìdájọ́ látìfú àgbẹ̀mí láti pe ẹjọ́ lórí báwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ṣe ń fáwọn adájọ́ lẹ́bùn ọkọ̀ àtìlẹ́gbẹ̀ẹ́ nílùú àbújá àti láwọn ìpínlẹ̀ yíká orílẹ̀‐èdè yìí alámòjútó àgbà fúnjọ living christ evangelical ministry dsm lágbàáyé ẹni ọ̀wọ́ olúwaṣẹ́yẹ olúodùwálé ti rọ àwọn èèyàn orílẹ̀‐èdè yìí pé kí wọ́n má ṣe sọ̀rọ̀ tínú ṣùgbọ́n kí wọ́n nígbàgbọ́ nínú agbára ọlọ́run tó lè mú àyípadà rere bá ilẹ̀ yìí
eni owo odupalegba ma yi kale nibi ayeye to nshami ogborun to tin sise iranse bayi so mi mo eyi to wa ninu gbogan ijo na nilu gbogan ipinle osun ninu oro re eni owo oduwale salaye pe eri nla ni irin ajo aye ohun si si agbara yi pada olorun oro awon omo ijo lati duro sinsin ninu igbagbo ti won ninu olorun pelu afikun pe eni keni to ba wo oju olorun ni orun ma nse fun eni owo oduwale to ni irin ajo ogbo odun ohun ninu ise iranse kun fun opo ipenija toka si pe ore ofe olorun lo gboro o mo riri aya re awon omo ijo ore atawon ojulumo fun atileyin ati ifarajin won nidi idagbasoke ise iranse to lo n gbele ohun lowo o wa ro awon eyan lati ni igbagbo ninu jesu ti se ona otito ati iye o fi kun pe gbigbe aye iwa mimo ni ona to daju si ibasepo rere pelu olorun pupo awon to peju lo jeri si didaro olorun ninu aye eni owo oluwa seyi oduwale larun to waye ni adura pataki fun iranse olorun naa aya re ijo ipinle osun ati orilẹede nigeria lapapọ labala iroyin ere idaraya àríjọ ẹgbẹ agbábọọlù nílẹ ghana ti kéde pé o yóò bẹrẹ lílo fọnrán tí yóò máa ṣèrànwọ fún atọkùn eré bọọlù lórí pápá níbi ìdíje líìgì 2025-2026 ó ṣàlàyé bẹẹ lẹyìn ìpàdé pẹlú àjọ fifa ìròyìn fi ẹni pé láti bí ọjọ mélòó kan làjọ fifa ti bẹrẹ ìdánilẹkọọ fáwọn òṣìṣẹ àjọ ọhún lórí lílo fọnrán ọhún àjọ náà ni yóò ṣàmúlò lílo fọnrán náà ní sáà ìdíje tó ń bọ yìí nílẹ òkèèrè ọkan lára àwọn obìnrin tó wà nínú fọnrán tó ṣàfihàn ọkùnrin tó bá ọgọrùn obìnrin lájọṣepọ lórílẹèdè equatorial guinea christian chama tó jẹ olùdarí àgbà tẹlẹ rí fọjọ tó ń tanná wádìí ẹsùn jẹgúnjẹrá lórílẹèdè náà ti kọwé ẹsùn ṣọwọ sáwọn agbófinró obìnrin náà ṣàlàyé pé láti bí ọdún mẹrin lòun ti ń bẹrẹ pẹlú ọkùnrin ọhún nígbà tó ní ẹdùn ọkàn ló jẹ fún òun pé ẹgọn gà ń tú àṣírí ìkọkọ àwọn síta èyí tó ló tàbùkù òun gẹgẹ bí ẹnìkan láti bí ọjọ mélòó sẹyìn lóyún ti gborí ìtàkùn ayélujára nípa ọkùnrin ọhún tó fi fọnrán àwọn obìnrin bíi irinwó tó ti bá lájọṣepọ síta lára àwọn obìnrin ọhún láti rí ìyàwó àbúrò rẹ mọlẹbí rẹ kan àti mọlẹbí ààrẹ orílẹèdè ọhún tó fi mọ ìyàwó àwọn lóko lórílẹèdè equatorial guinea fọnrán ọhún ṣàfihàn ibi tí bàtàṣà ìgágá ti ń bára obìnrin lájọṣepọ lọfíìsì láwọn ilé ìtura àti ní balùwẹ ìròyìn fi yé ni pé púpọ àwọn obìnrin tó bá ní àjọṣepọ ló mọ sí pé ó ya fọnrán àwọn sílẹ lásìkò tí wọn jọ ń ní ìbálòpọ. èyí lòkun ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí aago méje ààbọ̀ alẹ́ ni kẹ́ ẹ tún pàdé wa nígbà tá a máa mú àṣàyàn ìròyìn wá fún yín títí ìgbà náà ẹ kú kalẹ̀.